مباركين العظماء جزا الله خيرا قومنا وجنودنا لقد مهدوا لنا سبلان والمسالك يا همة الشيخ أحمد تجاني رضي الله تعالى عنه يا همة غوث الأنامي الحاج الشيخ إبراهيم يا رضي الله تعالى عنه وأنا علامات الإلوري العلي مباشا وكويسها شيخ آدم عبد الله الإلوري آدم بابا لاجي الشيخ آدم بابا لاجي ولا أنسى أبي شيخي ومدي الحاج عبد الله صلاح الدين البحر ابن البحر سائب البحر رضي الله تعالى عنه بابا بولدو يا ربي يا غفار كي يرى جوكو في بالنيو يا ربي يا غفار اغفر لي عبد الله يولدو مكي ikale awon mo yan ikale awon siwaju wa awon baba wa latori baba wa gba olola pupoju sheikh abdul latif ya sattaru salamu alaykum sunnatun nabawiyatun baba mabino sunnatun nabawiyatun baba mabino eni ti o ka ti be igbesi aye ijafa agbari ko ni mo nkan te gba mara ni kale ko sabe to le da yin du to bayi ijafa gba te toro lo da yin duro bayi ti o ba ko ona ni wa si ti ebe to ba ma se kelimo ti wa ti sa ba ti pe merin oro re o po mo to ba ti ki o daada mo paruwo mo baba mi agba emi yo go fo wa e lo pe e de mi ti na ninu awon eyin na mo tale ki a mo fi to yo na won to dai fast la wa fun yin mi ti so gbogbo an te je bo da wa egbon wa ninu awon fans yi na la na court awon to tele wa na ninu awon fans ti wa la na court so bo je je no ari lowo yin ari la baba lagbaji ari la egbon mo fa kaaki aje po odo didi so awon na court awon kan na ja lara wa bi o se mo ri nu e mo biro ataro e ku joko ba mi agbaragbaji e mo binu ijoko ati istijaba na owo lo je ki ijoko iri bayi ati pe sewari n to tun ja yin joko bayi eyin gangan na na won yen wa wo lara fari dun olohun je ma wa dada ba mi agbaragba amen yo ko fun wa amen nti adupe le lori ni pe nijo ti eyin gbase oni wa si ohun ni east jaba de pe oni kaluku lo mo soro leyin olohun nijo te eyin ati abasa taru te ti wa ni fit adu ayin gbade ni pe oni kaluku ti ma se bi yin olohun je ka mi yo ko amen albarka ni sana na muhammad sallallahu alaihi baba yin balishu e ku orire o rahmanallahu ya dahu e ku orire o e ku orire o akorile olohun seun adu ayi gbagan awon ti won bi se wahala olohun de yo to ba je pe ojo ri se je wo 75 ke to ma je won ma de yo ti sui bini mo ti rabbi la ti sui kasaba ti adi ko de lo bi o ti ma fi ojo ri e won ti yin bayi pe afa e no le ju mi lo o to ni so lo mo ke bi omo yin wala bi ti rabbi inna li mutaja aba gbo lo la gbani kale Sheikh Salatin wa paro Sheikh Olorun je mo wa dada amen baba baba satar Allah anu wa fari ah Allah anu ala gbo ala fa to ba ti mo wa wu ni o ki se won to gbo o tori stupidity para ya fa ni baba satar eyin ni mo kokko ni ti won se be fun to ba ti pade yin lode won ma feel moto yin ti o ku pele ku o epo won o epo won afa ni won o won sise ni be ni won wa si fa wa na won lo canada won tun gba pe babolodu se wa dada gbogbo nti mo so yi a n fi oju o ko mo ni gbogbo to se wa la kun na mo o won ma re o jere ba mi je ya ku mo na mo ki alfa ga afa youtube allah ya dahu gbogbo ya fa ni kale o ye ki bi na ti se wa si fun ato lataro o ye ki a ti mo pe eji ti won pa gbogbo oni to ko e so mo pe calendar la san lo fi gbekiri allah so mo pe eji ko ni won fi nki afa youtube ni se calendar ni won ki lara won a ki bibi didalaki awon to na ile gbari gbogbo so ta mo gbogbo to gbogbo garama na ogoro wi mo inna allazi talaba al
ojo pe wa lode ni o anukule eku eku ni sa e je fun ilu epo moto yin pada ki se powo la riri eko lo nfi han iwo na mo keugan olohun o je ki keu jada re lara re la nso npare ya gumallah gbogbo yin ta se mo so pe lagbaje o mo keu to mi so oni kadara to da to ti e to da gboro mo won sira won kabiyesi eni manira innal ladhi talaba al makarim an naiman gbogbo eni to ba wa ri ile afa youtube bo se tobi to yen to ba si nsun lagbara olohun oju orun na ni wa ti ri gbogbo rire to wa se laye to ba ye pe oju orun na lo fe fa yesun oju orun na ni wa ti ri gbogbo rire yi adura ti ma se fun afa youtube ni pe eyan nilu e ba ntele mi ah ah ola afa mi lataro bole wa eni manira ala nabi amen mikfab asiri yo ni tu amen gausu adakiru agba sheikh idris zainu koni eni manira baba sheikh isaac olodo eni manira olodo e ma ba mi so pe tomo bayan to si sorire tomo bayan to si sorire tomo bayan to si sorire idunnu ni fe ni to bi saye idunnu ni fe ni to bi saye Olohun to lo mo lodo ti obi Olohun to lo mo lodo ti obi Saridunu wa ni dunu pere Saridunu wa ni dunu pere Tomo bayan to si sorire Idunnu ni fe ni to bi saye Olohun to lo mo lodo ti obi Saridunu wa ni dunu wa adidi in sada le